bẹ́ẹ̀ ṣe ń wò wáyìí èèyàn ni wá o àìsùn lè àlejò sì ni wá pẹ̀lú ṣùgbọ́n ọdẹ ni wá jagunjagun sì ni wá. ìgbéra wọn láàyè kágbà wọn láàyè. ẹ tí àwọn dàrú mi bá pa wọn kọ́ kí wọ́n pa wọ́n sì bá rè ní wọn. ìyáyìn ilẹ̀ wa ni wàhálà máa ti ṣẹlẹ̀ nínú ìlú. kí ni kí ló dé. àwọn èèbó ti kó bọ̀ wọ̀lú. wọ́n ní pé àwọn kan ti bẹ da omi lọ́wẹ̀ ń gbọ́ kó wá jẹ̀lú dẹ́gẹ̀ ń. èyí ò ní wípé kẹ́ ẹ múra o. kẹ́ ẹ múra oko. ta ni kábíyèsí ìlú èmi láàrin èmi àti àrùwá ẹ dùn múra àrùwá. kábíyèsí ṣe múra mi pọ̀ ni. kọ́kọ́ ọkàn fẹ́ ju tọ́ba lọ ni. ìyá mi bá sàpà tó wọ kàdé kọ́dà bínú bá ti bí bàbá mi láti jọ́ kẹta sẹ́yìn bàbá mi ó sì yáfi gbogbo ọ̀rọ̀ bí wọ́n bá ń pè wá lọ́mọ olúmọ̀rọ̀ ojogan ọ̀tá gírì fa àpọ́njọ́ká ìdílé bàbá mi ń jẹ́ bẹ́ẹ̀. mo mọ̀ pé tí n bá fi lọ tí n bá fi padà dé àwọn ìbò ajẹ́lẹ̀ wọn ti jáwọ́ lẹ́yìn ọrùn ìlú wa. ànáwó ẹ̀yà fọ́gẹ̀ o. àrùwá dúró báwọn àṣẹ ló bá pa o ọba kan kì í dábàá gàlégàlé rẹ ti á pọ̀ mo sọ fún ọ ní bàbá àrùwá jáde kó láàfin ìsìn gbọ́dọ̀ rí ọ láàfin mọ́. èmi àrùwá yíko agbolẹ̀ bí ẹ̀gà arílẹ̀mọ́ba sí èmi ń múra jù lẹ́nu ẹ̀yin méjèèjì tó túmọ̀ sí wípé ẹ̀yin àti kábíyèsí ẹ ti ń gbèmọ̀ràn ọ̀tẹ̀ lẹ́yìn mi. ṣé ẹ rí ìdààmú àwọn òyìnbó yìí ó ti wá pọ̀ nínú ìlú ní kẹ̀kẹ́ àfẹsẹ̀wà tí mo fowó àwọn ará mi rà káwọn òyìnbó wá ní kí n wá gba pláàkì sínú rẹ̀. ẹ jẹ́ ká fọ̀rọ̀ falẹ̀ tá a bá lóore tá a lè ṣe fókun.